إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتدي ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله السلام عليكم ورحمة الله وبركاته قنين يوم الأحد ọjọ́ kẹfà oṣù kejì oṣù Safar ọdún 1438 Hijra. Kàlẹ́ndà àwọn kẹfìrí òun náà jẹ́ ọjọ́ kẹfà oṣù November oṣù kọkànlá ọdún 2016. Àtìjàníyà Tijaniya ìgbàgbọ́ wọn àti ìlànà wọn láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ni a ti ń ṣe àlàyé lórí anu ìjọ Tijaniya. Ibi tí a bá ọ̀rọ̀ dé ní ìjẹjọ́ òun ni ọ̀rọ̀ nípa Jawu Haratul Kamal, èyí tí ìjọ Tijaniya gbàgbọ́ pé èèwọ̀ ni kíkà rẹ̀ àyàfi pẹ̀lú àlùwàlá olómi. Wọ́n ní nítorí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam àti àwọn al-khulafa al-arba àwọn àròlé rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n á wá síbikíbi tí wọ́n bá ti ń kà á. Ìgbàgbọ́ náà ìgbàgbọ́ burúkú ni. Bákan náà ní ìjẹjọ́ a rí ibi tí Sheu Ahmadu Tijani ti sọ́ra rẹ̀ di fisa alìjánná. Bákan náà ní ìjẹjọ́ a rí bí Sheu Ahmadu Tijani ṣe sọ́ra rẹ̀ di fisa alìjánná fún ẹnikẹ́ni tó bá fojú rí. Ó ní irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa wà lìjánná lọ́fẹ̀ẹ́ láì ní ṣe ìṣírò iṣẹ́ láì sìnmí tọ́yàwó. Lẹ́yìn náà la tún yiri ìgbàgbọ́ wọn mìíràn wò, ìgbàgbọ́ tí wọ́n ń pè ní Wahdatul Wujud, ìgbàgbọ́ ìjẹ́ ọ̀kan ṣoṣo gbogbo bíbẹ. Ní ìbẹ̀rẹ̀ Sheu Tijani wọ́n kọ́kọ́ forílẹ̀ wípé gbogbo òrìṣà tí àwọn èèyàn ń forí balẹ̀ fún tí a lè fojú rí pé lágbájá ó ń bọ òrìṣà, Sheu Tijani ní kò sí òrìṣà kan bí kò ṣe àlọ́. Lẹ́yìn náà ló tún fòfẹ̀rẹ̀ ó wulẹ̀ wá sọ pé gbogbo nǹkan ti ń bẹ pátápátá gbogbo wọn náà ni Allah ní ìrísí wọn àti ní orúkọ ìkọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú wọ̀nyí òun náà ni àwọn ẹ̀sùn tí àwa mùsùlùmí tá a fi kan ìjọ Tijaniya.
ni oni yi a fe tesiwaju ibi ti a ti fe mu oro so oni ibi ti se wa amada ti jani to ti sora re di alimo le go ibi oni mai koko awa musulumi awa gba pe ko si enikan ti o ni imo ikoko ayafi Allah subhanahu wa ta'ala ṣugbọn lọdọ ijo tijaniya won gba pe Sheikh Muhammad Tijani oun naa ni imo ikoko ibo ni won ti so be báwo sì ni wọ́n ṣe sọ àwa tí a bá mú ìwé tìjáníyà lọ́wọ́ àtìjáníyà wàlùkọ̀dìríyà tí ó jẹ́ lárúbáwá ibẹ̀ ni lábẹ́ àfámínà ahamada àtìjání ríndàwó ilimọ̀lẹ̀gọ́ ibi ìmọ̀ ìkọ̀kọ̀ wà ní ọ̀dọ̀ Sheikh Muhammad Tijani gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn nínú tíra wọn Jawahiru li Maani wa Bulughu li Amani àtẹ̀jáde kìíní ìdí kìíní ojú ewé 63 Volume 1, page 63. Nínú àtẹ̀jáde kejì, ọbọ̀ sí Jisù kìíní ojú ewé ọgbọ̀n. Volume 1, page 30. Ẹ jẹ́ ká wo nǹkan tí Sheikh Muhammad Tijani tó claim tó sọ pé òní ní ìmọ̀. Sheikh Tijani ó ń sọ fún Ali Arozimi. Ali Arozimi wá sọ pé wàmí ń kàlámì Sheikh Ahamada Tijani àti pé nínú ọ̀rọ̀ Sheikh Ahamada Tijani tó sọ fún òun òun nìyí Lufuzu basiroti arrobaniya Lufuzu basiroti arrobaniya nínú al-Qur'an Ọlọ́run lo basiro ó lò fún ìmọ̀ ìtumọ̀ basiro nìyẹn ìmọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ firasa kíyàn ní òye kíyàn lè fi ojú súnmù owó nǹkan ṣé ó tìjáni wá ń sọ ní ìsìn pé lùfúzù bà sí rọtì yìí alẹ́ àrọ́zímì ó ní bà sí rọtì àrọ̀bàníyà ìmọ̀ tó jẹ mọ́tẹ̀mí wà fìránṣàtì ànùrọ̀níyà àti ìfojúsùnmù owó nǹkan tó jẹ mọ́tìmọ́lẹ̀ lùfúzù I never that ìyẹn ni pé ó penetrate wọ gbogbo nǹkan pátápátá gbogbo nǹkan ló penetrate wọ àlẹ́tì lọ́hara mọ̀kútàdọ́ha èyí tó gá sí pé mọ̀kútàdọ́ha ìyìn tí ìmọ̀ Sheikh Tijani àti òye inú rẹ̀ tó ń túmọ̀ sí ọ̀hàn kedere fímárífátì àhàwálẹ̀lẹ̀ àṣàt ọ̀hàn kedere nípa bó ṣe mímọ̀ sí àwọn ṣe sí àwọn sàábé kìí ṣe sàádé òjíṣẹ́ ọlọ́run àwọn sàábé ti ẹ̀mí o wàfí gọ́ìrì ha ìmọ̀ ẹ̀mí àti òye ẹ̀mí tí Sheikh Muhammad Tijani nìyí
ó tún hàn kedere nípa bó tún ṣe mọ nǹkan míì yàtọ̀ sí bó ṣe mọ ìṣe sí àwọn sàábé rẹ̀. Kí wá ni àwọn nǹkan náà tó mà? Min izihari mudimirotin. Àwọn ìmọ̀ náà òun náà ni bí ṣé wàhámọ́dà tìjání bó ṣe máa ń ṣe àfihàn mudimirotin àwọn nǹkan tí ń bẹ nínú ọkàn ẹ̀dá. Ṣé ó ti dání dóko? Tọ́ba ti wò so yóò sì máa sọ pé nǹkan báyìí lẹ̀mí rẹ̀ ń sọ, nǹkan báyìí lọ́kàn rẹ̀ ń rù, izihar mudimirotin. Yóò máa ṣe àfihàn àwọn nǹkan tí ó pamọ́ sínú ọkàn. Ení wa ikhibaru bima gibat. Ìmọ̀ ẹ̀mí wa ikhibaru bima gibat. Ìmọ̀ ẹ̀mí àti òye ẹ̀mí òye ìmọ̀lẹ̀ tí ń bẹ fún Ṣéhù Amádà Tìjání ó tún máa fi sọ̀rọ̀ bima gibat. Ó máa fi sọ àwọn nǹkan tó pamọ́. Yàtọ̀ sí ti ń bẹ ní ọkàn ẹ̀dá tí Ṣéhù Tìjání sọ pé òun mọ̀, ó tún wá máa sọ àwọn nǹkan míì tí ò sí ní ọkàn ẹ̀dá tójú ẹ̀dá òtòrò. Ó di méjì àwọn nǹkan tí máa rẹ̀ ti ń tọ́ka sí nìyẹn o. Wàhílìmì bí àwa kìbì alẹ́hàjáàt. Ìríran ẹ̀mí Ṣéhù Amádà Tìjání ó tún jẹ́ ká mọ̀ pé ó ní mà sí nǹkan gbogbo àlámọ̀rì. Ohun tí èèyàn bá dáwọ́lé, ibi tí ó yọrí sí, bọ́wọ́ fẹ́ yàwó ni, bọ́wọ́ fẹ́ ṣèrìn àjò ni, bọ́wọ́ fẹ́ ṣòwò ni, gbogbo ohun tó bá ti jẹ́ hajat, gbogbo bùkátà tí ẹ̀dá máa ń gbọ́ láyé, tí èèyàn bá ti dáwọ́lé, Ṣéhù Amádà Tìjání ó ti mọ ibi tí ó yọrí sí. Ó di mẹ́ta. Ṣẹ́ni pé mọ̀ rẹ̀ pọ̀. Wàmọ́ yàtàrá kàbọ̀ àléhá mìnàlùmọ̀ sọ́ọ́líhí wọ̀lẹ̀ àfàt. Ìmọ̀ Ṣéhù Tìjání ó tún kó sínú àwọn dáadáa àti àwọn aburú àlùmọ̀sọ́ọ̀lì àwọn dáadáa wọ̀lẹ̀ àfàt. Àwọn àjálù, àwọn àrélù tó tún lè máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá, Ṣéhù Tìjání onímọ̀ rẹ̀. Wà gẹ́rì záàlìkà mìnàlì umúr àlùwàkìáàt. Ìmọ̀ Ṣéhù Tìjání ò ṣe é ròyìn tàn. Ó tún mọ àwọn nǹkan míì mìnàlì umúr àlùwàkìáàt nínú àwọn àlámọ̀rí tí ń ṣẹlẹ̀ gangan tá à ń fojú rí pé nǹkan báyìí ṣẹlẹ̀. Ṣéhù Amádà Tìjání yóò ti mọ̀ tó bá fẹ́ ṣẹlẹ̀, bí ó ṣe ṣẹlẹ̀, kí ni ó sì jẹ́ kangbo rẹ̀. Àwọn ìmọ̀ tí wọ́n ní Ṣéhù Amádà Tìjání la gbọ́ yẹn o, ó máa ti ń bẹ ní ọkàn ẹ̀dá. Ó ní mọ ìkọ̀kọ̀, ó mọ ìkángun ọ̀rọ̀ ẹ̀dá, ó mọ dáadáa àti aburú tí ó máa ṣẹlẹ̀ ṣẹ̀dá nílé ayé. Ó sì mọ gbogbo àwọn nǹkan míì náà tó ń ṣẹlẹ̀ lágbàńlá ayé. Nínú ìwé tí mo fi hàn yín níjọ́ òní, ìwé àwọn daftet tí wọ́n pè ní èsì ọ̀rọ̀ ìwé Tìjání àti Amadíyà, nígbà táwọn ó fèsì ọ̀rọ̀ àkọlé tí wọ́n fún ni pé Ṣéhù Tìjání onímọ̀ ìjìnlẹ̀. Ṣéhù Tìjání onímọ̀ ìjìnlẹ̀ ṣe ẹni pé jìbìtì ni wọ́n. Àwọn wo la máa ń lo gbólóhùn ìmọ̀ ìjìnlẹ̀ fún? Ṣé báwọn scientist ni? Ṣé ìmọ̀ ìjìnlẹ̀ lélẹ́yìn àbí mọ̀ ìkọ̀kọ̀? Ṣé ìmọ̀ ìjìnlẹ̀ ni kíyàn máa ti bẹ ní ọkàn ẹ̀dá? Ṣé ìmọ̀ ìjìnlẹ̀ ni? Ṣé ìmọ̀ ìjìnlẹ̀ ni kíyàn mọ àwọn nǹkan tó pamọ́? Ṣé ìmọ̀ ìjìnlẹ̀
oni ki yan ma ibi ti oro eda ko kan yori si ara bi won se ma lo jibiti ni ti a ba ba lo wo ni alquran a ri pe oro ti se wa amada ti ja ni so yi otu ba nte ni ofu tu fe te ni iwọ fufu ba lawo ni ko ma nkaka gbogbo nkan lo mo yi ko ma iwọ lo fi pa enikeni to ba gba pe yala sewa amada ti ja ni tabi elomii oni mo ikoko o ti di kefori se mo pe ki se sewa amada ti ja ni nikan oni o claimu pe oni mo ikoko ki se sewa amada ti ke se sewa amada ti ja ni nikan omo n claimu pe eti n be ni okan eda to n ma awon afa yi te n kin o leyin won ti won n teyan rin ti won n wo tesuba ti won n wo kangaran funfun ti won n wo atelewo afa awurawo afa ti n tẹyan rin ati awọn ọlọpẹlẹ gbogbo wọn patapata ntawọn naa claimu nu ntawọn naa sọ nu sọ ma pe ngba to lọ ba afa rẹ wọn jalabi to fẹ se rin ajo tabi to fẹ se nkan nbọ bọ yẹwo o ni ẹ̀rọ nkankan lọ́kàn pé ẹ fẹ́ ṣìrìn àjò ó ti tojú bọ kan rẹ ni lẹ́yìn náà yá ni ìrìn àjò náà yóò da o yóò da ó ti sọ bí tí ìrìn àjò wọn yọrí sí mi nígbà bá sọ yìí tán ni a sọ pé ṣùgbọ́n a ṣiṣẹ́ o ọjà mọ́ṣẹ́ o nítorí kí àwọn ayé kí má bàa yí ìrìn àjò ń padà sí nǹkan míì ǹjẹ́ ẹ̀dá kan ti ẹ̀ ń bẹ tó mọ ti ń bẹ ní ọkàn ẹ̀dá ǹjẹ́ ẹ̀dá kan ń bẹ tó mọ ìkájú ọ̀rọ̀ ẹ̀dá ǹjẹ́ ẹ̀dá kan ń bẹ tó nímọ̀ nípa àwọn ìkọ̀kọ̀ ẹ jẹ́ ká gbọ́ ohun tọ́lọ́run fẹ́ sọ fún wa a ti sọ fún wa níjọ́ ni pé àrètí àyà ní ìmọ̀ látàdọ̀ ọlọ́run kò sí rúrèrè tí yàn yọ yà àárẹ̀ àyà táfi yanjú ẹ̀ àárẹ̀ àdísì táfi yanjú ẹ̀ táfi mọ̀ pé rèrè gidi ni ká sì máa lu ọ̀rọ̀ rẹ̀ nínú súra àlè àròf quran 7 àyà 188 súra àlè àròf quran 7 aya 188 ẹgbọ́ bí allah subhanahu wa ta'ala bó ṣe fẹ́ ròyìn nabi muhammad fún wa sallallahu alayhi wa sallam ọlọ́run ní ká nabi ó sọ fún wa pé kul la amliku li nafsi nafwan wa la darra illa ma sha allah wàláwó kúntù áálámù lè gọ ibà làṣàkṣáritù mínà lè xọ ìrì wà mẹ́mẹ́ sàníyà súnkú iní àná ìlànà vírún wàbà ṣírún lè kọ́ mín yù mìnún ṣe mọ̀ pọ́mọ lẹ́yìn àná bílà wa àbí kò lásájú wa tọ́lọ́run rán sí wa ẹ wá gbọ́ ní tọ́lọ́run ni ó sọ fún wa ọlọ́run ní wa ànẹ́bì sọ́lọ́lọ́wọ́ àlẹ́ ìwà sálàm kúlì sọ láàmúlíkù lè náfsí náfọ́án wà láàdọ́rán
emi o ni ikapa mi o ni kapa nofuan anfani wala dorra mi o si ni ikapa inirakan illa ma sha Allah ayafi eyi ti Allah o ba fe anabi so fun umma re bi pe bi mo se ja anabi yi o mi o le fun yin ni anfani kan mi o si le ko inira ba yin ayafi on tolorun ba ti ko mo yin ayafi on tolorun ba ti ko mo yin